set up to appreciate God and to tell him that he's good to us in all aspects of life. It has made it possible for me to be alive at this moment to share this testimony. And it's not just a testimony, but a kind of appreciation unto his holy name. And also, people of God whom the Lord has used for me to stand by me at the point of need, to appreciate them. Another form of running this program is to appreciate the rest general public who did not submit to the threatening and victimization of enemies who want to put me to shame, or who has been convincing people to speak evil against me. That all said and done, God has taken perfect control. So, if that is the case, Yorùbá bọ̀ wọ́n sọ wípé etí tó bá gbọ́ àlọ ó yẹ kó gbọ́ àbọ̀. Nítorí orí yéye ní mògún, ta ìṣẹ̀ ló pọ̀ jù níbẹ̀. Àìmọye ni irú àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ sí mi tó ti ṣẹlẹ̀ sí, tí ó dẹ̀ ti gbẹ̀mí lẹ́nu wọn, tí ẹ̀mí wọn ti bá lọ. Àfi yọ ẹnikẹ́ni tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, but tí a bá sọ nírú pati tèmi náà, tàbí kí n jáde láti sọ wípé ohun tí ọ̀tá rò kò rí bẹ́ẹ̀, àti ìmọ̀ràn burúkú tó gbà sí mi yẹn, Ọlọ́run sọ di asán. Gbogbo tí wọ́n sọ pátápátá irọ́ la bá pàdé ń bẹ̀. Ọlọ́run náà ló ṣe, ènìyàn kọ́. Alágbára ni Ọlọ́run to the whole people and the whole universe, to the general public in the whole universe. Mo fẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn nǹkan tí a bá nínú àkọsílẹ̀ Bíbélì kò sí irọ́ níbẹ̀. Bóyá nípa ti Dáníẹ́lì ni, bọ́lọ́run ṣe gbà nínú òwò kìnìún, kò sí irọ́ níbẹ̀. Bóyá nípa ti àwọn Hébérù mẹ́ta tí wọ́n dìtẹ̀ mọ́ wọn lọ́dọ̀ ọba, tí Ọlọ́run dẹ̀ gbà wọ́n, tí ọba kèfèrí fi rí Jésù gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìrísí ẹnì kẹrin dàbí ti ọmọ Ọlọ́run. Nínú ayé ti tèmi náà, ó fi ara hàn bẹ́ẹ̀ nínú ìrìn àjò mi. So let's just start by saying alágbára ni Ọlọ́run. Alágbára ló jẹ́. Ayé mi ló jẹ́ kí n mọ̀ wípé alágbára ni ọ́. Alágbára ni ọ́. Alágbára ni ọ́. Ayé mi ló jẹ́ kí n mọ̀ pé alágbára ló jẹ́. Alágbára ni ọ́. Ọlọ́run o, alágbára ni ọ́. Ayé mi ló jẹ́ kí n mọ̀ pé alágbára ni ọ́. Ó gbà Dáníẹ́lì ní ihò kìnìún, alágbára ló jẹ́. Hébérù mẹ́ta wọn ò kú sínú iná ìléru. Alágbára ni ọ́. Alágbára ló jẹ́. Ayé mi ló jẹ́ kí n mọ̀ pé alágbára ni ọ́. Ayé tèmi ló jẹ́ kémi náà gbàgbọ́ wípé alágbára ni Ọlọ́run yẹn. Ọba tó lè pa, tí ò sẹ́ni tó lè jí. Ọba tí ó lè jí, tí ò dẹ̀ sẹ́ni tó lè pa, ó ní Ọlọ́run wa. Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo ní àárín ọdún tó kọjá sí ọdún yìí, nígbà tí ogun dédé dìde sí mi nítorí pé mo tọ́jú ọmọ ẹ̀gbọ́n mi. Ṣé èèwọ̀ ni àbí ohun burúkú ni kí ènìyàn tọ́jú ọmọ ẹ̀gbọ́n ẹ̀? Ó di ogun. Bíbélì sọ fún wa nínú Psalm 35 wípé nígbà tí àwọn ẹlẹ́rìí èké dìde sí mi, tí wọ́n bi mí ní ohun tí èmi kò mọ̀, tí wọ́n fi búburú san rere láti sọ ọkàn mi di òfo, Ọlọ́run ìkan náà ló gbà mí
lọ́wọ́ èrò búburú wọn. Mi ò tiẹ̀ mọ̀ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. All I know ni pé ìdìtẹ̀ àti ìdìmọ̀lù tí Madam Ashabi Olorisha gbé dìde sí mi is not ordinary. I know àwọn ẹni ẹ̀mí náà dẹ̀ máa gbà pẹ̀lú mi pé it's not ordinary, kò ń ṣe ojú lásán. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ohun tí ènìyàn ohun tó hùn kó ṣẹlẹ̀, bí ènìyàn ṣe fi àyè gba èṣù sí láti operate nínú ayé ẹ̀ ló really matter. You see, I keep calm saying something, but it's just a must for me to come out and say something. Otherwise, I'm ready to keep silent over the whole issue. But nevertheless, etí tó gbà lọ gẹ́gẹ́ bí ìsọ̀lẹ̀ kan kò ṣeé ṣe kó má gbọ́ àbọ̀ lórí ọ̀rọ̀ yìí. Most especially láti jẹ́ ká mọ̀ wípé alágbára ni Ọlọ́run láti gba ènìyàn nínú irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi. You all believe with me pé the same thing tó ṣẹlẹ̀ sí mi ó ṣẹlẹ̀ sí àwọn ènìyàn míì, ó ti ṣẹlẹ̀ sí àwọn akọni míì náà tó jẹ́ pé ó gbé wọn ṣubú pátápátá, wọn rí bí dìde, wọn rí bí yọ́nà ẹ̀. Recently, a gbọ́ nípa ti Liz Anjorin. Wọ́n ti fẹ́ dáwọ́ ògo ọmọbìnrin yẹn, wọ́n ti dáwọ́ ẹ̀dẹ́lẹ̀ tán, Ọlọ́run nìkan ló kó yọ. Not quite long, probably before that of Liz Anjorin or bóyá lẹ́yìn ti Liz Anjorin, a gbọ́ nípa bí àwọn ará òkè òkun tá à ń sọ yìí ṣe fẹ́ dáwọ́ ògo ìránṣẹ́ Ọlọ́run yìí tí ń jẹ́ Pastor Genesis, Prophet Genesis, right? It's a man of God I respected. Wọ́n ṣe fẹ́ dáwọ́ ògo ẹ̀dẹ́lẹ̀, Ọlọ́run ló kó yọ. Ìgbà tó come out live la tó mọ̀ wípé ó pass through such very tedious intimidation. My own is not a special one. Why? That is the reason why I have to come out and tell the general public wípé ní abẹ́ ìṣàkóso ìjọba Ogun State, ilé ẹjọ́ tí wọ́n gbé mi lọ láti sọ wípé ohun tá a sọ wípé àwọn ọlọ́pàá ti yanjú, wọ́n dẹ̀ ti rí pé kò sí nǹkan tó ń jọ mọ́ ìkówójẹ níbẹ̀, tí wọ́n sọ wípé kò rí bẹ́ẹ̀, láti sọ fún gbogbo ènìyàn nísinsìnyí wípé ilé ẹjọ́ ti wádìí fínífíní, wọ́n dẹ̀ rí wípé kò sí nǹkan tó jọ mọ́, kọjá ibi tí àwọn ọlọ́pàá torchlight ẹ̀ dé, ilé ẹjọ́ ti torchlight ẹ̀ débẹ̀. Kò sí much fún mi láti sọ ju pé tá a bá rí ẹnikẹ́ni tó ní béèrè tó fẹ́ béèrè lórí ẹ̀, gẹ́gẹ́ mo ṣe sọ pé mi ò wá láti sọ pé bóyá èèyàn kan ṣe dá, èèyàn kan ṣe dá, ṣùgbọ́n bí ìwọ bá ṣe rere, ara kì í wà yá ọ. Tàbá rẹni tó ní nǹkan tó rú lójú tàbí tó fẹ́ mọ̀, ẹ béèrè, máa lè sọ èyí tó bá ṣe é sọ fún wa, because gbogbo aṣọ kọ́ là ń sá lórùn. Dávidi sọ nínú ọ̀rọ̀ tiẹ̀, ó ní ogun tó bà mí lẹ́rù jù láti jà, ó ní ogun ara mi, ogun ẹran ara mi. Nígbàtí ọmọ ẹ̀ Absalom tó dìde ogun sí, ó withdraw gbogbo tó ń pè ní agbára láti fi bá ọmọ ẹ̀ jà. Why? Nítorí pé àti gbọ́ kan sọ wípé bàbá ń bá ọmọ jà nítorí àti dé ipò. Kò ṣe bẹ́ẹ̀. You see, when it comes to ogun ìdílé, ogun ẹbí, ogun kìíní, ìyẹn ló ṣòro láti jà jù. Ọlọ́run má jẹ́ kí ogun dìde sí wa láti inú ilé wa. Ọlọ́run á wà pẹ̀lú wa. Gbogbo àwọn ogun tó dìde sí mi, they are not far from outside, but they are all inside war. So ó ṣòro fún mi láti wá máa takò wọ́n ní bí ọ̀rọ̀ yẹn ṣe ń gbóná ní àsìkò yẹn, àti pàápàá jùlọ Ọlọ́run lo àwọn ọlọ́pàá fún mi láti jẹ́ kí nǹkan calm. Àwọn ni wọ́n sọ wípé mi ò gbọ́dọ̀ fèsì, mi ò gbọ́dọ̀ ṣe. Bó tilẹ̀ jẹ́ wípé ní station wọ́n wá trap mi, kò sọ̀rọ̀ nígbà táwọn ọlọ́pàá sọ pé wọ́n ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu tèmi, kí n jẹ́ káwọn tó wá sí station táwọn ṣẹ̀ṣẹ̀ rí, kí n jẹ́ kán sọ̀rọ̀, which I just give way to keep calm. So in my quietness, they turn into another thing, whereby wọ́n set up Zoom táwọn ò dẹ̀ mọ̀ pé about
8-10 bloggers wà ní America tí wọ́n set ara wọn up. Family members wọ́n wá, wọ́n sọ̀rọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, but orí tó ń kó mi yọ ẹ̀kíní ẹ̀kejì ẹ̀kẹta ní police station nígbà yẹn ó ní pé bí wọ́n ṣe sọ̀rọ̀ tó bá ti dé point kan tí mo ní láti fèsì, wọ́n pa kìíní tán set up boom boom tí wọ́n zoom settings tán fi zoom kìíní tán fi monitor wa ní Amẹ́ríkà lọ́hùn, wọ́n pa nígbà tó kú àti sọ, ṣùgbọ́n bọ́n bá tiẹ̀ pa lórí afẹ́fẹ́ wọ́n pa ohun tèmi àtàwọn ọlọ́pàá àti gbogbo wa tá a jọ ń sọ. So àwọn ọlọ́pàá rí pé this is a very serious issue, family issue, nígbà tí mo fi máa dáhùn, tí mo fi máa fèsì sí gbogbo nǹkan tí àwọn tó wá pàdé mi ní station gbà yẹn tó jẹ́ family members tí wọ́n sọ against me. So àwọn ọlọ́pàá dẹ̀ farabalẹ̀. So at this junction, I want to thank the effort of the police officers, police involved, tí wọ́n bá wa rí sí ní ìgbà àkọ́kọ́ nígbà tí àwọn tíìmù Mrs ASHABI Olorisha gbé mi lọ sí police station ní Sango. Ó dẹ̀ di nǹkan tó jẹ́ wípé bí wọ́n ṣe bá wa dá sí, please come and tag this number, bàbá mi tag number yìí, àwọn èèyàn tó wà lórí line béèrè fún number tí mo máa fi call in. Actually, when you call in by the time I give a brief explanation of what I'm saying. So type fún wọn, tag say join this program with this number only. Okay. +234 81 +234 okay 81 80 11 65 44. So you can join this program in the next 20 minutes, please, with this number. Ask your question. Let me be able to, put light to whatever question you want to ask. In one sentence, let me just summarize it because so many people are on the line. Mr. Joseph Ayomikun, I so much appreciate your coming up on this line. Thank you so much. Mrs. Oluwa Fisayo, thank you for there with us. Please, this problem I'm talking about, elaborating, has gone so wide that what? 0 + 234. Some people are still asking on the line. We have sent it on message. Please check it under BMH TV. +234 081 80 11 65 44. That's the number you can use in joining this program to ask whatever question you want to ask. Like I was saying, you see, and as you are receiving this message, please share it with so many people. Let them be aware that court of law under Ogun State, Otta Ogun branch, High Court, has looked carefully into the matter between me, Mrs. ASHABI Olorisha Ajenish, who took me to the court over the alleged issue of embezzling the money of DAMILARE tax, which they torchlight and find out that is not so. You understand? So this is what we are treating. This is what we are treating. God has finally, court has finally indicates me that
I'm not, guilty of the allegations. Good afternoon, ma'am. Who is on the line? Hello? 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 Could this be network or what? Hello? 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 Please let me look into this. If there's a way to, make it. Hello, good afternoon. Yes, I can hear you now. Good afternoon. Àmín, àmín, ẹ ṣé. Àmín. Àgbọ́yé. Yes, exactly. Bẹ́ẹ̀ni. Àgbọ́yé. Hello? Mo ń gbọ́ yín báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín sà, pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run Olódùmarè àti gbogbo àwọn tí Ọlọ́run jẹ́ kí ẹjọ́ wa gbà wájú wọn kọjá, tí wọ́n ṣègbè, tí wọ́n fi gbá kan bọ̀ kan nínú. Dámiláre jẹ. Ìwádìí tí ó fi ẹsẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí ìbéèrè tí arákùnrin yẹn béèrè ni wípé mi ò lè mọ̀yàn títí kí n mọ̀yàn ní police station kìíní, kí n tún mọ̀yàn ní police station tí wọ́n ti sọ wípé ọ̀rọ̀ yìí ò rí bí wọ́n ṣe gbé wá, kán jẹ́ kán fi ọwọ́ fámílì kan fi tó, tí wọ́n tún pé wọ́n gbẹ́jọ́ yẹn lọ sí alágbọn. Àwọn ọmọ Nàìjíríà rere, gbogbo àwọn ọmọ Nàìjíríà máa mọ̀ wípé alágbọn kì í ṣe police station kékeré, state headquarter ni fún ìpínlẹ̀ Èkó, then ní Nàìjíríà lápapọ̀ ó fẹ́ jẹ́ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá kan tó jẹ́ wípé ó bóyá gbákejì tàbí kẹta ni wọ́n fẹ́ jẹ́ ní Nàìjíríà. So a gbé ẹjọ́ yẹn lọ síbẹ̀. Nígbà tí wọ́n gbé ẹjọ́ yẹn lọ síbẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá tó wà ń bẹ̀ náà, wọ́n mọ̀ mí, wọ́n ṣe, but nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́ àwọn àlàyé bọ́rọ̀ ṣe lọ, níbẹ̀ náà wọ́n tún dá mi láre pé kán jẹ́ ká fi ọwọ́ lé tó. Ibi tó ti ní pé kí n bẹ Madam Ashabi Olorisha, mo bẹ̀ wọ́n. So bíbẹ̀ tí mo bẹ̀ wọ́n, tí pé wọ́n ní mo threaten life àwọn nínú ẹ̀sùn bí 4 tó ń fi kàn mí. Threatening of life is the one they, said I should ask her not to, I should say sorry to that, which I did. I even write some other, written this thing, write up, láti apologize, pé kán má bínú pé mo insult wọn, mo sọ̀rọ̀ sí wọn, this and that. So lẹ́yìn ìgbà yẹn tí àwọn ọlọ́pàá ní alágbọn bá wa dá sí tí mo ṣe yẹn, ni mo come out ní February
lẹ́yìn tí ọmọ tá à ń sọ yìí Damilare Peters tí ó wọ school táwọn èèyàn wá ń béèrè àwọn tó dá tọrọ, àwọn tó dá sísẹ, àwọn tó dá kọ́bọ̀, àwọn tó dá thousands, oníkálùkù láti mọ bí ibi tọ́rọ̀ dé dúró sí. The self blogger tó ń bá wa gbé ọ̀rọ̀ jáde nígbà yẹn, gbogbo ẹ̀ náà ni mo fi tó wọn létí. Tọ́rọ̀ ló wọlé ni, sísì ni, sọ́kọ́bọ̀ ni, ọmọ yìí ló receive message lóòótọ́, á fi fún mi, màá send ẹ̀, mo copy wọn sórí WhatsApp wọn, mo copy wọn níbi téèyàn ò sí Ọlọ́run wà ń bẹ̀. If anybody will come out láti sọ pé irọ́ ni, most especially àwọn tí mo ń sọ, tí mo ń sọ̀rọ̀ sí, tí mo fi gbogbo àṣírí yẹn lé lọ́wọ́ bí nǹkan ṣe ń lọ, tí wọ́n dẹ̀ padà wá dà mí, wọ́n padà dà mí. Tán bá sọ pé nǹkan dùn yàn, ohun tó dùn mí jù ní ẹni tí mo fi inú tán, tí mo fi inú hàn, òun nìkan ni mo lè sọ pé ó kára jù náà rẹ̀. Mo fi inú tán wọn bí nǹkan ṣe ń wọlé, bí nǹkan ṣe ń ṣe ni mò ń fi tó wọn létí. At a point, wọ́n lè dé àpòpọ̀ pẹ̀lú Madam Ashabi Olorisha láti sọ wípé ohun tí a sọ kò rí bẹ́ẹ̀. So based on nǹkan tí àwọn ọlọ́pàá ṣe ní alágbọ̀n láti bá wa settle ẹ̀, ló jẹ́ kí mi wá come out nígbà tí wọ́n pè mí, ìyẹn bloggers yẹn tó pè mí pé àwọn fẹ́ ṣe interview fún mi kí a lè sọ outcome ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn awuyewuye between the time of August and August 5 ni awuyewuye wá bẹ̀rẹ̀ títí di November period tọmọ yẹn wọ school tí gbogbo ẹ̀ die down. So mo wá ṣàlàyé, mo analyze kìíní yẹn lórí program woman yẹn wípé ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́ jìnnà, ẹni tó kó sí kò dá lápá. Àwọn ọlọ́pàá ti bá wa yanjú ẹ̀, wọ́n dẹ̀ ti rí wípé kò sí tó jọ mọ́ ìkówó jẹ. Analysis gbogbo bí owó ṣe wọlé, bó ṣe jáde, àwọn nǹkan tí a ṣe nínú ẹ̀ tá a ti kà sí wọ́n ti bá wa yanjú ẹ̀. Eléyìí ni Mrs ASHABI sọ wípé tó bí àwọn nínú pé ọlọ́pàá ò tí ì parí ẹ̀ o, wọn ò tí ì settle ẹ̀ o. Ìyẹn náà fi padà gbé lọ sí Sango station níbi tá a ti kọ́kọ́ lọ́jẹ̀, tán ti kọ́kọ́ lọ́jẹ̀, tán ti kọ́kọ́ complain. So that was that. If there's any other question, please let me just answer it so that it not be as if I'm just making an excuse or repeating myself. Like I said, I've not come to speak against anybody, but when there's need for me to talk about what really happened, what actually happened, that is when I just feel I have to explain to details, to the general public. Actually, you need to know where your money has entered. You need to know, make findings. Yes, I can see someone is asking, well done, sir. We are happy to have you. Okay, that's okay. Thank you too. Someone is asking underneath that what now happened before you are taken to court, in as much as the police people as a settled issue. All right, thank you. What really happened was that when Mrs. ASHABI said police has not settled it and she need to take it up again, she will take me to, the matter will landed at court, that they have to take it to court. Of a truth, I may not be able to mention the name of police officers involved at Sango police station. So when she reported that case again, she re-reported it, that she wants the case to be taken to court. By then, another set of people or another person has take the position of the former SP who is in charge of our case. And the woman said she would like to go through the record and see where they have, intervened into it, which she started.
And by the time she called on me in I reported to the station explanation my own way of it. So the woman said, this, once it has gotten to Alagbon, there is nothing they can do. Alagbon is more superior than them. So whatever they have, resolved the issue to be at Alagbon should be the final. That there is nothing they can do about that. But, in her own way of telling me that she will use all she has to make sure she punish me. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín gbogbo ọmọ Nàìjíríà tó ń gbọ́ mi lọ́sàn-án. I'm not just saying for saying sake. Ohun tí mo ń sọ tí mo ra ń sọ yìí, ó lè bá aṣọ àtijọ́ lọ́rùn mi kẹ́rò pé ó gún régé. Ó ti ná mi ní a lot of things. Ó ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ́ mi lọ́wọ́. When it comes to case, Ọlọ́run ní jẹ́ kẹ́ rí ẹjọ́. Ohun tó bá ti kọjá ẹkún, ẹ̀rín la fi ń rín ni o. Otherwise, ohun tí Àṣàbí sọ, ó ṣiṣẹ́ lórí ẹ̀, Ọlọ́run ni ò gbà fún un. Wọ́n gbé ogun ní ogun tẹ̀mí, wọ́n gbé ogun lógun tara. Ó náà lóòótọ́, ó sọ wípé òun máa ṣe wípé òun máa make sure wípé òun rán ọ̀tá mi lẹ́wọ̀n. Lórí kíni? Ẹjọ́ kí lájọ́ ń fà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ń tọ́jú ọmọ ẹ̀gbọ́n ènìyàn ni mo tọ́jú Dámiláre Peters ni? Ṣé owó lè wọlé kó tó iye tó wọlé millions of naira ká má lè bá ọmọ yẹn monitor bó ṣe wọlé ni? Ṣé ohun kan bẹ́ẹ̀ yẹn lè ṣẹlẹ̀ ká má lè dúró nídúró wípé ká lè rí àkáǹtì give, ká lè rí ọ̀rọ̀ sọ? Ó ṣe ni láàánú wípé most of people tó wà ní òkè òkun lọ́hùn yẹn wọ́n wá bó ṣe fẹ́ dáa fún ọmọnìkejì, wọ́n ṣe fẹ́ bà ti ọmọnìkejì jẹ́ ni wọ́n wà fún. Ẹlòmíì wà tó jẹ́ wípé lọ́hùn yẹn a máa fi ohun tó bá ní a máa fi ran ọmọnìkejì lọ́wọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà lọ́hùn yẹn bó ṣe máa fi nǹkan tó jẹ́ ohun tí wọ́n ní wọ́n máa fi ní ọmọnìkejì wọn lára, ó ní wọ́n máa wá. Nígbà tí obìnrin dẹ̀ kọ́kọ́ yọjú gẹ́gẹ́ bí áńgẹ́lì, we all supported her with what we have as family. Kì í ṣe láti fi against the other party in the family. No, not at all. Even ní àwọn area kan, nígbà tó bẹ̀rẹ̀ sí ní pariwo, Ṣàṣínà Peter ṣe lè, Ṣàṣínà Peter ṣe tọ̀hún. Mo wà nínú àwọn tó ń kọ́ agbára obìnrin pé ẹ má jẹ́ ká ṣe àfíìsì ọwọ́ and the rest, those that are involved. Tí máa sọ wípé other party in the family, àwọn tó wà involved nìyẹn, Ṣàṣínà Peter, Mide Martins, àfíìsì ọwọ́ and the rest, Tunde Martins. So àwọn tí wọ́n jẹ́ other party tí mò ń rí fásitì nìyẹn. Gbogbo àwọn èèyàn wọ̀nyí náà ní nǹkan kan láti sọ nípa ọ̀rọ̀ yìí o, because when it comes to situation of pé mò ń sọ, mò ń pẹ́, mò ń paláṣàmọ̀, mò ń pẹ́ sọ, I need to tell you pé mò ń sọ, mò ń pẹ́, mò ń paláṣàmọ̀, mò ń pẹ́ sọ. I need to tell you the audience, I need to tell the general public pé ogun ilé tí mò ń sọ, those are the people that are involved. Wọ́n dẹ̀ ṣe as much as to kó àwọn ènìyàn sọ̀dí, láti kó àwọn èèyàn mọ́ra to speak against me. But nevertheless, I thank God wípé ìkórìtà bí tí ilé ẹjọ́ ti dá mi láre ní on the 24th of November 2022 wípé mi ò jẹ̀bi ẹ̀sùn 4 tí wọ́n fi kàn mí nílé ẹjọ́. Òun ló jẹ́ kí n lè wá sọ fún ẹ̀yin ènìyàn, because tá bá ń sọ nípa havoc, yes, I recognize your presence, my dear sister that was just saying something under there. Sister Mary, thank you so much. Thank you. Actually, I don't have intention to raise up voice. Please, don't just ẹgbà mi bí mo ṣe rí, mi ò raise voice. Bí ọ̀rọ̀ yẹn kàn ṣe ń ká mi lára ló ṣe jẹ́ kí n tún fẹ́ gbóhùn sókè. Now, what I'm saying is this. Ohun tí ẹjọ́ ètò ti cost mi, kì í ṣe pé ó cost mi ní owó tí mo nílẹ̀ tẹ́lẹ̀ láti ná nìkan. Ibi tí mo náwó sínú ju wípé kò sẹ́ni tó fẹ́ gba lọ́yà tí ó mọ̀ pé owó ló máa lọ́yà. Good. Wálé ní wá lọ́la, owó là ń ná láti lọ. Kì í ṣe owó bribe, kì í ṣe owó anything. To God who made me, I stand before the old Nigerian láti sọ wípé
kì í ṣe bí ẹni tó stingy, kì í ṣe bí ẹni tí ò mọ̀ wípé ó yẹ kéèyàn compensate èèyàn. Mi ò náwó fún àwọn ọlọ́pàá rárá tí Ọlọ́run fi lò wọ́n láti fi ṣe ìdájọ́ òtítọ́ ní police station kìíní, ní police station kejì. Nígbà tí Madam Ashabi sọ pé kò tẹ́ òun lọ́rùn, ohun tí mò ń sọ yìí náà ó máa yí ọ̀pọ̀lọpọ̀, but mi ní túṣu dé sàlẹ̀ kòkò lórí àárín yẹn. Madam Ashabi lọ́bì pẹ̀lú àwọn ọlọ́pàá péréte kan ni, ìwọ̀nba ẹnìkan tàbí méjì ní ẹnìkan precisely ni ó gbé kéèsì yẹn lọ sílé ẹjọ́. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tẹ́ ń béèrè tí wọ́n táìpù yìí ni mo ṣe ń dáhùn kíní yẹn to that dc to that length. Gbà tó ń gbé kéèsì yẹn lọ sílé ẹjọ́, yes, àwọn ọlọ́pàá tí mo sọ wípé wọ́n lọ fẹjọ́ sùn, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà, tí wọ́n sọ wípé àwọn fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀, tí wọ́n dẹ̀ ti rí ìdí tó ṣẹlẹ̀ tán ní àwọn máa settle amicably, ibi tí wọ́n sọ sí ní alágbọ̀n, ibẹ̀ náà làwọn náà máa fi ohùn sí, kán jẹ́ kí ó lọ sílẹ̀, ó die down síbẹ̀. Àwọn yẹn ò mọ̀ wípé wọ́n ti gbé fáìlì mi lọ sí kóòtù. Ìgbà tí wọ́n máa gbé dé kóòtù sọ wípé nítorí holiday wà ní ìjọ́ kejì, holiday iléyá and so on and so forth, kí wọ́n gbé kí wọ́n lọ fi mí pamọ́ sínú cell, because ẹni tó dúró fún mi, it was you know well planned pé kọ́kọ́ kì mí mọ́lẹ̀ kan lọ, because kò sí notification kankan, kò sí ìwé tí wọ́n fi pè mí sí court. Wọ́n kàn ti gbé kinní yẹn wúrúwúrú, wọ́n dẹ̀ sọ wípé wọ́n ń pè mí o, area commander tún ń pè mí o. That is ìpè tí wọ́n kọ́kọ́ pè mí tí mo lọ ṣàlàyé fún new SP tó wà in charge case tó take position the former person yẹn. Ìpè yẹn wọ́n pè mí ní on the 19th, mo jẹ́ wọn ní àárọ̀ on the 20th of April 2022. Nígbà tó di on the 25th, wọ́n tún pè mí láì mọ̀ wípé ẹlòmíì ló ń lo ohun ìkan nínú àwọn ọ̀gá yẹn láti pè mí ní àárín àwọn ọlọ́pàá yẹn láti sọ wípé area commander fẹ́ rí mi ní àárọ̀ on the 26th. Àárọ̀ on the 26th yẹn mo lọ nílọ pé kí n lọ rí area commander ni. Mo ṣe dé station bẹ́ẹ̀ náà sọ wípé kóòtù náà ní pé kí n wá pàdé àwọn. Area commander máa ní kí n wá pàdé àwọn ní kóòtù. Area commander tí wọ́n ti ń dá sọ̀rọ̀ ìbọ̀ wọ́n sọ̀rọ̀ ní sọ̀rọ̀ pé kóòtù ló tún máa kàn. Gbogbo àwọn nǹkan yẹn ó mú kí n wò pé ìyàwó mi is the only next person tó tẹ̀lé mi. Ìwọ jẹ́ kó di mímọ̀ fún àwọn èèyàn wípé a ti lọ sí kóòtù. Bá mi sọ fún lé, bá mi sọ fẹ́ni báyìí, bá mi sọ fẹ́ni báyìí, la fi lọ sí kóòtù. Ìgbà tá máa dé kóòtù, kò sí lọ́yà tí mò ń lò bọ̀ tó jẹ́ lọ́yà mi lára àǹdí nígbà tí kì í ṣe nǹkan tán gbọ́ ti tẹ́lẹ̀. Wọ́n ṣe pé lọ́yà náà ti wà ní ilé ẹjọ́ mi tó ń ṣe case. So lọ́yà kan láti ṣẹnu fún mi nínú kóòtù bẹ́ẹ̀. So ìrànlọ́wọ́ Ọlọ́run àti bí àwọn lọ́yà ń ṣe fẹnu sí ló jẹ́ kí wọ́n sọ pé kán lọ detain mi sí Sango police station. Otherwise, tájẹ̀tì àwọn tíìmù Mrs ASHABI Olorisha ni wípé wọ́n bá ti gbé mi débẹ̀ yẹn kí wọ́n gbé mi lọ sí alágbọ̀n ni àbí eléwé ẹran ní state headquarter ti Ogun State, kí n dẹ̀ lọ máa jìyà ìmọ̀dí ń bẹ̀. But Ọlọ́run wá ṣe gbogbo àwọn àárín yẹn, wọ́n ṣàníkàn lè tèmi sí Sango police station. Ní Sango police station ní holiday ti bá wa ń bẹ̀, holiday iléyá. Tẹ́ bá ti mọ àsìkò tí mò ń sọ yìí, on the 26th of April ni mo land sí ilé ẹjọ́, tí ilé ẹjọ́ ní pé títí tí wọ́n fi máa wá rí mi tàbí gba bíìlì àbí nǹkan kan lọ fi mí pamọ́ sí police station níbi tí wọ́n rò kíní yẹn dé. Ní police station mo lò ìjọ́ mẹ́ta. Ìjọ́ kẹta ni àwọn ọlọ́pàá detect wípé wọ́n gbé kéèsì mi lọ sí police station nígbà tí Dámiláre wá sí station tó wá ń sunkún pé how can they take up such a step. Àti school ni wọ́n ti pè, ó wá láti school, ó wá ń sunkún, ó lọ bá area commander ní what, àwọn ọmọ nǹkan kan nípa ẹ̀. Wọ́n lọ bá àwọn department tí SP yẹn wà. SP yẹn náà sọ pé
àwọn ò mọ nǹkan kan nípa bó ṣe lọ. So that is the reason why they wanted to withdraw the case tí àwọn ilé ẹjọ́ wá sọ pé so far tó ti gbé dé ọ̀dọ̀ àwọn máa tẹ̀síwájú lórí ibi tí wọ́n bá bá dé, and that is how God take control. Let me just use that word. That's the way God take control of the whole issue. Now, nígbà tí wọ́n fi mí sí station tó di ìjọ́ kẹta, àwọn ilé ẹjọ́ ní brief time láti resume sí station fún àlàfo tó wà, wọ́n tó lọ fún holiday mi tó bẹ̀rẹ̀ láti Monday, Tuesday, Wednesday. So Friday níjọ́ tí wọ́n ní ká pàdé ní ilé ẹjọ́. In fact, kì í ṣe mi, but pé kán wá pàdé, pé kán tún lè fún wọn ní bóyá àwọn tó fẹ́ gba bail mi, pé kí wọ́n fi yọjú. Fortunately enough, ó bọ́ sí time tí àwọn ọlọ́pàá sọ wípé kí àwọn lọ láti lọ withdraw fáìlì yẹn kúrò nílé ẹjọ́ torí ohun tí àwọn lè settle amicably ni. So how it get to ilé ẹjọ́, àwọn ni wọ́n mọ nǹkan tó wà bẹ́ẹ̀ yẹn. So mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú àárín yẹn, Ọlọ́run ṣáà ti kó mi yọ. So nígbà tá a wá dé court, wọ́n láti mú mi dání. It's another case wípé báwo ni ẹni tí wọ́n fi sí court in judgement, tí court judgement ti fi sí cell, báwo náà tún ṣe láti mú mi wá. Àṣẹ Ọlọ́run fẹ́ jẹ́ kí wọ́n rí àṣírí ọ̀rọ̀ gbọ́ lẹ́nu mi. So mo ṣe déwájú adájọ́, mo láti ṣàlàyé ara mi pé báyìí ló ṣẹlẹ̀ o. No, that first time mo ṣe dé court, wọ́n ní ilé ẹjọ́ ò tún lè sit wípé adájọ́ wọ́n lọ ṣe meeting ní ọ̀dọ̀ àwọn ọ̀gá pátápátá, this and that. So wọ́n lè sit lórí ẹjọ́ mi ní ọjọ́ yẹn, ọjọ́ Friday, with intention not to return me back to Sango police station, but to take me down to Abeokuta. But as God will have it, I don't know what really happened. I got fainted. So from there, I was returned to Sango police station, police hospital, Sango police hospital. That was where I was, serving or, staying for treatment. Títí, let me just tell you to summarize it. Mo lò ọjọ́ mẹ́sàn-án níbẹ̀ yẹn, kan tó resume padà sí holiday, Iléyá and all the rest. Thank you, Dr. Taiwo. I recognize you. Thank you so much. Thank you so much for joining this program. Thank you for your quota. I'll work on that question very soon. Thank you. Thank you. So I was there, and one adájọ́ ń gbọ́rọ̀ lẹ́nu mi. Why must I come out? What's happened? This and that, and explain what really happened. So kí ló ṣẹlẹ̀ láàrin mi àti Ashabi Olorisha, ẹni tó mú ẹjọ́ mi wá ní kankan, ibi tí adájọ́ ti ní ẹ̀tọ́ láti gbọ́ díẹ̀ lẹ́nu mi. So ìgbà tán gbọ́ díẹ̀ lẹ́nu mi àti nǹkan tán gbọ́ lẹ́nu àwọn ọlọ́pàá, so wọ́n fi take it up. Adẹ̀bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn, mo lè sọ fún gbogbo àgbáyé pé èmi àti adájọ́ ò ríbi dúró ìṣẹ́jú kan rí o. Wọ́n mọ̀ mí o. Àwọn èèyàn tó kù nílé ẹjọ́, àwọn believe and kí náà tó ti ń pè wọ́n, àwọn tí wọ́n gba àwọn onídùúró mi yẹn ti ń jẹ́ àti prosecutor, gbogbo wọn, Ọlọ́run ṣáà lò wọ́n láti torchlight ọ̀rọ̀ yẹn dáadáa. Fúnra wọn, wọ́n ṣèwádìí òtítọ́, wọ́n ṣèwádìí òdodo, wọ́n béèrè lẹ́nu tiwọn. Àwọn tíìmù Madam Ashabi ni wọ́n kọ́kọ́ rojọ́. Gbogbo ẹjọ́ tí wọ́n dẹ̀ ní lọ́wọ́, wọ́n rò ó. Èyí tí wọ́n ní mú wá gẹ́gẹ́ bí audio editing, wọ́n mú wá, ilé ẹjọ́ fàyè gbà, wọ́n gba ẹjọ́ tiwọn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gba ẹjọ́ lẹ́nu títí tiwa náà, wọ́n gba ẹjọ́ lẹ́nu títí mi. Pabambari,
wọ́n gba ẹjọ́ lẹ́nu, bẹ̀rẹ̀ sí ní gba ẹjọ́ lẹ́nu títí tiwa náà, wọ́n gba ẹjọ́ lẹ́nu ti tèmi. Pàbàmbarì, wọ́n gba ẹjọ́ lẹ́nu ọmọ tó ní owó, tó ní àkáǹtì. Pẹ̀lú ìwádìí òtítọ́ àti ìwádìí ìjìnlẹ̀ ló mú kí ilé ẹjọ́ wá ṣe ìdájọ́ ní ọjọ́ 24 oṣù kọkànlá 24th of November 2022 láti sọ wípé wọ́n dá mi láre, wọ́n tú mi sílẹ̀ kí n máa lọ ní àlàáfíà. So at this junction, I expect that people will call in with the number that we have pinned to this program that you can call in with. Once again, according to this request, I'm saying it to you again, +234 81 80 yes 11 65 44. Nọ́mbà tẹ́lẹ̀ fi dá sí program nìyẹn. Kí dẹ̀ ní dídá sí ẹ̀fẹ́ dá sí ẹ béèrè ìbéèrè tí ẹ bá fẹ́. Either by typing it, send it to us as message, or you call in with that number so that we'll be able to answer you. Ashabi Olorisha is no more to be found. Well, I may not give a accurate answer to that. Yes, if she eventually wanted to ask or come in, she can also come in. Call the number again. Yes, I said it. +234 81 80 11 65 44. I need the number again. Yes, I repeat it. Oh, I'm not going to call me then. The number is 081 80 11 6544. I'm pinning it to you again. Mo ti àti repost ẹ sí orí page. Ẹ wò ní under BMH TV something tí ó gbé jáde bẹ́ẹ̀ yẹn. Yes. 081 80 11 65 44. Gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ jẹ́ abiyamọ òdodo, abiyamọ òtítọ́, mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run alààyè tí ẹ ní oore ọ̀fẹ́ láti mọ̀ tàbí láti ní ìbápàdé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi rí. Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́ ẹ gbà mí lọ́wọ́ ogun tí Madam Ashabi gbé dìde sí mi. It's just too much. Láàárín ìgbà tí ó fi bẹ̀rẹ̀ ogun yìí, fún ìdí tó wù kó lè ní láti fi gbógun ìdíje sí mi, either spiritual one or physical one, kó máa rán mi ní bèbè ẹ̀wọ̀n lórí pé mo tọ́jú ọmọ àbúrò mi. Well, as far as money is concerned, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ béèrè, láti police station ni wọ́n ti sọ pé ká dá padà sínú àkáǹtì ọmọ yẹn tó ti wà ńbẹ̀. So ẹ ṣé sà, that's that about the account, and I just want to believe the rest of account issue láti ìgbà yẹn ọwọ́ ọmọ tó ní àkáǹtì ni ó wà, náà ti lè béèrè, náà ti lè mọ ohun tó wà nínú àkáǹtì presently. Now, as I was saying, mo bẹ̀ yín ni, ẹ gbà mí lọ́wọ́ Ashabi Olorisha. Ẹ jọ̀ọ́, ó ti sún mi kàn gírí. When it comes to pé kéèyàn náwó àti náwó, when it comes to pé kó báyàn lórúkọ jẹ́, ó ti bà mí lórúkọ jẹ́ káàkiri gbogbo àgbáńlá ayé, which is even affecting me presently. I am a satellite engineer. Mi ò ń ṣe ọmọdé when it comes to ọjọ́ orí.
iṣẹ́ tí Ọlọ́run ń lò láti fi bọ́ mi àti ẹbí mi, Àṣàbí Olóríṣà ti fi kéèsì àti àwọn tíìmù ẹ̀ gẹ́gẹ́ bó ṣe máa ń sọ, wọ́n ti fi kéèsì, wọ́n ti fi pa iná iṣẹ́ yẹn mọ́ mi lọ́wọ́. Kò sẹ́ni tó fẹ́ bá ọ̀daràn dòwò pọ̀, kò sẹ́ni tó fẹ́ bá ẹni tí wọ́n ti paste here and there wípé ó kówó jẹ kó fẹ́ bá dúnàdúrà ọjà. I lose about 3 contracts in the process of this case. How it happened? Ọ̀rẹ́ mi kan introduce mi sí ẹnìkan tó fẹ́ dá hòtẹ́ẹ̀ sílẹ̀ lágbègbè wa. A bẹ̀rẹ̀ sí ní dúnàdúrà lórí fóònù, a bẹ̀rẹ̀ sí ní dúnàdúrà kí n ti mọ̀ kí n má ti lọ fúnra mi. Ó di ijọ́ tí wọ́n ní pé ká wá ká seal agreement, kí n wo nǹkan tí mo fẹ́ ṣe nínú ọgbà wọn, kí n wò ó ní ìbámu pẹ̀lú iye tí mo ti sọ wípé ó máa cost wọn lórí fóònù. Mo débẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ tá à ń sọ yìí, quite right. Èmi àti máa yẹn ti ní good rapport lórí fóònù. Mo débẹ̀, òun àtàwọn ọ̀rẹ́ méjì àti obìnrin méjì wà ńbẹ̀. Mo rí i pé ṣe mọ̀ àwọn obìnrin wọ́n ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ gbogbo nǹkan tó bá ń lọ lórí íńtánẹ́ẹ̀tì. Mo débẹ̀, ó ṣáà rí pé àwọn obìnrin wọ́n tẹjú mọ́ mi, wọ́n tẹjú mọ́ mi, wọ́n tẹjú mọ́ mi, wọ́n tẹjú mọ́ mi, wọ́n wo fóònù, wọ́n tẹjú mọ́ mi, wọ́n wo fóònù. Mo kàn ṣẹ̀ṣẹ̀ gbọ́ pé mo gbọ́ èmi àti the other person tó pè mí àti ń sọ̀rọ̀ lọ. Òun náà ni mi lè ṣe.